Ètò Atótónu àti ẹ̀yin ènìyàn gbogbo. Orúkọ mi ni Kíláńyẹ Rachel. Mo wá láti ilé ẹ̀kọ́ girama ti Sàláwà Abíọ́lá ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn. Mo wà ní kíláàsì àgbà ìkíní. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìdíje atótónu tí àkọlé rẹ̀ sọ báyìí pé ǹjẹ́ ẹ̀kọ́ àti àṣà Yorùbá ràn wá láti sọ̀rọ̀ sókè fún ẹ̀tọ́ wa bí? Kí ni a lè ṣe láti fi jìjàǹgbara lọ́wọ́ àwọn olóṣèlú olubi? Tí a bá ní pé kí a wo àkọlé yìí, a máa rí pé ipa méjì ló pín sí. Àkọ́kọ́, ǹjẹ́ ẹ̀kọ́ àti àṣà Yorùbá ràn wá láti sọ̀rọ̀ sókè fún ẹ̀tọ́ wa bí? Ẹ̀kejì, kí ni a lè ṣe láti fi jìjàǹgbara lọ́wọ́ àwọn olóṣèlú olubi? Ẹ máa bá mi ká lọ. Tí a bá ní pé kí a wo ẹ̀kọ́ Yorùbá, àṣà Yorùbá túmọ̀ sí ìhùwàsí, ìṣesí àti ìgbàgbọ́ àwọn Yorùbá. Inú rẹ̀ sì ni ẹ̀kọ́ ìkíní ti jẹ jáde, ìbọ̀wọ̀ fágbà, iṣẹ́ ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá ní pé kí a wò láàárín bàbá sí ọmọ tàbí láàárín àgbàlagbà sí ọmọdé, a máa rí wípé ẹ̀kọ́ àti àṣà Yorùbá kò ràn wá rárá láti sọ̀rọ̀ sókè fún ẹ̀tọ́ wa, nítorí pé ní ọ̀pọ̀ ìgbà bí àwọn àgbàlagbà bá ń sọ̀rọ̀, bí ọmọdé bá dá sí i, wọn á jájúmọ́ tàbí kí wọ́n sọ fún pé kí ó gbẹ́nu dákẹ́ nítorí wípé ẹni bẹ́ẹ̀ jẹ́ ọmọdé. Wọ́n lè ní pé irú ọmọ bẹ́ẹ̀ gan kò lẹ́kọ̀ọ́. Irú ọmọ báyìí kò sì ní lè sọ̀rọ̀ sókè láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Bí ohun kan bá ń dùn lọ́kàn, kò ní lè sọ síta. Bí ó bá wà láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀, kò ní lè sọ ọ̀rọ̀ tó bá ń dùn lọ́kàn, ká má ṣẹ̀wá sọ láàárín àwọn àgbàlagbà. Tí a bá ní pé kí a wò láàárín bàbá sí ọmọ, bí ọmọ bá ní ẹni tí ó mú lọ́kàn láti fẹ́ lọ́kàn, àwọn bàbá rẹ̀ ní ayé àwọn bàbá ńlá wọn kò ní gbà láàyè, nítorí pé wọ́n á sọ wípé òbí ẹni ni Ọlọ́run ẹni. Wọ́n á ní pé ẹni tí bàbá rẹ̀ bá fẹ́ kí ó fẹ́ ni ó gbọ́dọ̀ fẹ́. Tí a bá ní pé kí a wò láàárín ọ̀gá sí ọmọṣẹ́, ọ̀gá mìíràn á lu ọmọṣẹ́ rẹ̀ ní ìlú omi òjò. Irú ọmọṣẹ́ bẹ́ẹ̀ kò ní lè sọ̀rọ̀, nítorí pé ẹni tí ó wà lọ́dọ̀ rẹ̀ ó jù lọ àti pé ó fi ipò jù lọ tàbí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá ní pé kí a wò láàárín ọkọ sí aya, ọkọ mìíràn tí ó bá dé láti ibi iṣẹ́ á sọ fún ìyàwó rẹ̀ wípé ohun tí ó ti ṣe sílẹ̀ fún òun ní jíjẹ ń pé òun kò fẹ́rù rẹ̀, wípé bóyá ìrẹsì ló ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀, ó lè ní wípé iyán ló wù òun jẹ pẹ̀lú ọbẹ̀ gidi. Irú ìyàwó bẹ́ẹ̀ ó lè ti rẹ̀ látàrí iṣẹ́ tí ó ti ń ṣe látàtàrọ̀, ṣùgbọ́n kò ní lè sọ̀rọ̀, nítorí pé àwọn Yorùbá sọ wípé ọkọ ni olórí aya. Tí a bá ní pé kí a wo ìpele kejì, tí ó jẹ́ kí ni a lè ṣe láti fi jìjàǹgbara lọ́wọ́ àwọn olóṣèlú olubi, a máa rí wípé àwọn olóṣèlú ayé òde òní wọ́n rẹwà jẹ, wọ́n rẹwà tà, kódà wọ́n tún rẹwà dànù. Àwọn ohun tí a lè ṣe láti fi jìjàǹgbara lọ́wọ́ wọn ni kí ayé ta ọjọ́ ọ̀la wa fún ìrẹsì abọ́ kọ̀ọ̀kan àti ẹgbẹ̀rún kọ̀ọ̀kan tí wọ́n máa há ní àsìkò ìdìbò. Ẹlẹ́ẹ̀kejì tí a tún lè ṣe ni pé tí ó bá di ìgbà ìdìbò, kí oníkálukú kí ó tú yáyá kí a lọ dìbò fún ẹni tí ọkàn wa bá fẹ́, ẹni tí ọkàn wa bá yàn. Ẹlẹ́ẹ̀kẹta tún ni pé kí àwọn ọ̀dọ́ kí wọ́n yan àwọn tí ó máa máa ṣọ́ tàbí tí ó máa máa tọpinpin ìwà àti ìdílé ẹni tí ó fẹ́ jẹ́ olórí wa tàbí tí ó fẹ́ gorí oyè. Kí ìgbèdéke ọjọ́ orí sì wà fún ẹni tí ó bá fẹ́ jẹ oyè olórí wa. Mo rò pé fún gbogbo àwọn atótónu mi látàtàrọ̀, mo rò pé a rí ohun kan tàbí méjì mú. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Kíláńyẹ Rachel. Ẹ ṣé, ó dìgbà.